appreciation mo dúpẹ́ oníbùwọ̀rẹ́ bàbá gbọ́ ọpẹ́ mi. Appreciation mo dúpẹ́ oníbùwọ̀rẹ́ bàbá gbọ́ ọpẹ́ mi. That this thing is happening. In your lifetime, you will bless the man of God. All your children shall be blessed. This week, just want to appreciate to God you are there. Okay. Echo oríire o. Just take that one room. Echo oríire o. God bless you. Ẹ jẹ́ kí máa fi àsìkò yìí pé bàbá mi bàbá sábà ìjẹkújẹsà bí ọba lẹ́bùnmí kí wọ́n wá bá àwọn olóyè tuntun ní kí wọ́n wá bá wọn sọ̀rọ̀. Ẹ jẹ́ kí bàbá olóyè kí wọ́n súnmọ́ bí àsìkò gbàtà àsì báyìí. Ǹjẹ́ ẹ mọ ìdí Yorùbá bọ̀ wọ́n ní èrè ní èrè wọ́tọ̀ láàrin ọdún mẹ́fà àfi ẹni tó bá dìjú tí ò fẹ́ là á lánàá ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ní jẹ̀kújẹ̀jà bàbá ẹ̀ ń lò gbà yí pẹ́. Mo sọ lánàá onígbogbo nǹkan rere tó wà nínú àníyàn yín lọ́kọ̀ yín tó kọ̀ fi rán yín sí jẹ̀bùjẹ̀sà láṣẹ tí Èdùmàrè Ọlọ́run á bẹ́ẹ̀ lò kẹ̀ ṣe á dẹ̀ máa dùn mọ́ gbogbo aráyé nínú ìgbà yẹn á tùbà á túnṣe tà. Bàbá olóyè Nẹ̀nẹ̀ àti màmá olóyè Garis. Our new chief, Barrister Ọláolúwa Ọmọwálé Ọmọsọyè àti màmá olóyè Chief Mrs. Lillian Morundodun Ọ̀sọyè ẹ ti gbóyè ìjẹ náà lágbára náà ẹ máa máa sìkò yìí sí rere. Kí ni mo jẹ́ fún ẹ̀ẹ́dùn ní ìṣẹ̀lẹ̀ sí yín láṣẹ ìgbìmọ̀ rẹ̀? Ọ̀tún la máa ṣẹlẹ̀ ní ayé yìí. Mi ò ní mọ̀ọ́tì láti sọ. Kábíyèsí ti bẹ̀rẹ̀ iṣẹ́ látàárọ̀. Wọ́n ti gbé yín káàkiri ẹtì ilé ìgbà tó ń ṣẹlẹ̀. Ẹ̀yin fúnra yín ẹni wá fi títóbi Ọlọ́run hàn. Àti ìbò balẹ̀ wọlé láyé Yorùbá ti ń ṣe. Àwọn èèyàn yín ti pa ẹnu kọ̀. Wọ́n ti jẹ́ ká mọ̀ wípé ẹ̀tún tán. Eléyìí tí mo fẹ́ sọ jù. Kí n fi kásẹ̀ ilẹ̀ ní pé ẹ má gbàgbé wa. Má jẹ̀mú tó wà lọ́kọ̀ yín fún Ìjẹ̀bú-Jẹ̀ṣà láti ṣe rere nínú Ìjẹ̀bú-Jẹ̀ṣà láti gbé Ìjẹ̀bú-Jẹ̀ṣà sókè ẹ má gbàgbé wa o. Bàbá ẹ má bínú pé mo kàn sí yín. Ṣé ní nǹkan tẹ́ sọ lẹ́ẹ̀kan ibi tó dúró sí láyà mi rè Ọlọ́run á dẹ̀ gbà fún yín sà. Ó ṣe wà lọ́kàn yín pé ìlú yẹn nígbàgbé ẹ fẹ́ wá ṣe nǹkan sí ní Elédùmarè lọ́rọ̀ ẹ̀mí yín pẹ̀lú ayọ̀ àti àlàáfíà tá a fi dùnkú níṣẹ́. Òkè yín náà sà, òkè yín máa o, a máa ṣe é ṣe o, káàbíyèsí o. Ẹ̀ka ni fún wa ní àtẹ̀wọ́ ńlá. Ní báyìí, bàbá olóyè tuntun ní bàbá mi Ọ̀túnba Báàbò fún ìwòsàn sí ìgboro láàánú. Àwọn náà wọ́n fẹ́ bá a sọ̀rọ̀ pàtàkì, wọ́n sì fẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn èèyàn tí wọ́n wà ní ìkàlẹ̀. Ẹ bá ní fún wọn ní àtẹ́wọ́. Bàbá mi Ọ̀túnba. Kábíyèsí o, Adékẹ́ lórí bàbá tí o gbára yìí kí àwọn ìlú yìí ọ̀rẹ́ bàbá mi kan tí gbogbo ayé mọ̀ àṣẹ Mr. Akinwumi Ìṣọ̀lá àwọn lọ nínú ìwé ọkàn lọ sọ pé
jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ ìjìká tí kò jẹ́ kẹ́ wò bọ́ kò fẹ́ dúpẹ́ lọ́wọ́ òun bàbá tó ń bí lọ́wọ́ tí wọ́n tọ́ mi dé tí mo dé ó tẹ̀sí mímọ́ ọmọ ẹ̀ tó wà ní náà mo lè fẹ́ dúpẹ́ lọ́wọ́ kábíyèsí náà pé in the short time láti tàbí tí mo ti destiny jẹ́ kí n pàdé kábíyèsí. Kábíyèsí is very unique but that same night I got a friend request on Facebook. Kábíyèsí request me on Facebook. So my kábíyèsí is tech savvy. My kábíyèsí is digital. My kábíyèsí is contemporary. Ẹ̀fà mi mọ́ra. Àti kíní ìbẹ̀rẹ̀ náà. Ẹ̀sìn ọkọ̀ pè ní mọ́mí pé bá yìí o. And honestly, wọ́n máa dé pé ó ṣe torí but wọ́n ṣe gbọ́n wọ́n no that's very good. Wọ́n mi dẹ̀ máa sọ pé téèyàn bá wá owó lọ téèyàn bá tẹ̀ gbàgbé ìlú lọ́nà náà téèyàn bá lówó náà nínú bẹ̀rẹ̀ pé kí n bá kí n ṣe but nípa iṣẹ́ tí mi ṣe bí mi tẹ́ ṣe lè contribute sí Ìjẹ̀ṣà land general not only the Ìjẹ̀ṣà. Mo dúpẹ́ pé mo tún jẹ́ mẹ́mbà Ìjẹ̀ṣà society. Ọlọ́run tẹ̀ gbogbo ẹ̀kọ́ tiẹ̀ ṣe bí mo ṣe wọ ẹgbẹ́ yẹn náà kò tí ì pọ̀jù bí méjì mẹ́ta náà ní gbogbo èyí náà bẹ̀rẹ̀. So ó dà pé Ọlọ́run ní nǹkan tó fẹ́ fi ṣe náà tẹ̀ kì í ṣe. Torí awálé èmi àti aláìsí àkáyà àwọn ọmọ awálé àwa ìsìnkú Wesley Geriatric Center ní Iléṣà. Iṣẹ́ mi nìyẹn. Mo dúpẹ́ lọ́wọ́ náà wípé hospital tí ò bá hospital tí mi bá ṣiṣẹ́ láìka pé gbogbo wọn lẹ́jọ́ àbí mo protect wọn. So iṣẹ́ mi and what others you pay for I will do for free. And not only the Ìjẹ̀ṣà land, my plan is to actually audit all hospitals in the Ìjẹ̀ṣà and Ìjẹ̀ṣà environment. I will provide free services for them. That is aside from what any other thing the kábíyèsí bá draw attention mi sí. Torí máa ń sọ nísìnyí pé bẹ́ẹ̀ kò sí hospital lè tóbi kó má dà. So gbàgbé ìwà àti ẹgbẹ́ ẹ̀wọ̀ ẹ̀ hospital mi ẹ̀rẹ́ ẹ̀dígbẹ́tọ̀ bẹ́ẹ̀ inú yìí tó gbé ọmọ àfún ní good attention gbàgbé àwa mọ̀. So hospital lè kéré kò dé dà. So pàṣípà báwọn hospital wà ní ibi torí gbogbo ìrìnàjò yìí náà sí iṣẹ́ tí mo ṣe nígbà tí bàbá mi náà tó sick ni mo experience gbogbo nǹkan tí mo rí tí mo ṣe okay there are some things that can be done better. Unfortunately my father suffered the experience but if others dey benefit from me so that is God's wish. So kábíyèsí mo dúpẹ́ mo tọ́pẹ́ dá mi ò ní jìnnà sílé mo dẹ̀ gbẹgbẹ mi yẹn pé mi ò ní jìnnà àrẹ̀jọ̀ màmá wa náà ni àrẹ̀jọ̀ màmá wa náà ni àádẹ́ ìwà kọ̀dà máa ṣe síbí náà
just like I said, the first thing I want to do is to actually audit all the hospitals here. Let us see how we can give our people better treatment. It doesn't necessarily cost more money, but it's a lot of times our health workers just don't know that they're doing things bad, and human lives filter away ceaselessly in this regard. That is the first thing I want to do. And I'm also happy that society is here with me. They are helping me and we can expand more. I will also have an open ear to KPAC as well. KPAC has my own and unfettered loyalty, and I say it publicly and by my fealty to KPAC today. And nípa yìí bàbá mi kábíyèsí ìṣòro yámájẹsẹ ọba ìjẹni Moses Olúwafẹ́mi Agúnsóyè bí òyìnbó bàbá mi ọba dìrò ní kókó àbíkẹ́yìn ọ̀hún ọ̀jàgùn kẹrùkù sọ elégbòrò ti Ìjẹ̀bú-Jẹ̀ṣà àwọn náà ló fẹ́ bá wa sọ̀rọ̀ ṣókí ká tó máa kásẹ̀ gbogbo ẹ̀ lẹ̀ à ń kí yín wípé ẹ̀kú ìkàlẹ̀ látà. orí ajá ọjọ́ kù adúgbò Ọlọ́run fún ojú rere tó tó fún wa ẹ ojú ọjọ́ ó ṣe rí ó rí pé Ọlọ́run wà lẹ́yìn Láolú àti gbogbo àwọn tó bá wá Ọlọ́run tó máa ṣe lẹ́yìn lórí àná ìjẹta àìmọ̀ kó gbòòrò ní ìṣe lọ́dún oríṣiríṣi ládùúgbò fún ojú ọjọ́ tó dára mo dúpẹ́ lọ́wọ́ ọjọ́ ìdílé Láolú ìdílé àwọn bàbá wa ọ̀sán yìí lọ́tún lẹ́sì àtàwọn tó ti sùn nínú Olúwa ó tẹ̀wọ̀n sọ́dún fẹ́ẹ́ lé àwọn tó lẹ́ kù sórí ilẹ̀ náà ẹgbẹ́rún Ọlọ́run wọn ní gbọ́jọ́ lọ́jọ́ lọ́wọ́ àbọ̀ Ọlọ́run adájú ìbọn akéèrò ìdílé wọn á dúpẹ́ lọ́wọ́ ìdílé àbàbà wa nígbà òde wọ́n ọ̀rọ̀ ìwúrí wọ́n sọ sílẹ̀ ó ti máa ń lẹ́jẹ̀ àwọn onígbà òde wọ́n máa ń wí wọ́n lè máa ń ṣe àmọ́ wá tó sọ lè ní ojú gbogbo yìí ní ìlú ìwọ̀ṣẹ̀ agbára ọ̀nà orí náà yìí o ilé ìdè nílé yìí o gbogbo àwọn oníwáyé wà ní ojú ẹ̀jẹ̀ gbogbo fẹ́ o etí dàgbà ẹni dàgbà ya o agbára ọ̀nà ẹ̀sìn burúkú ìdèmí ní yìí àdúpẹ́ lọ́wọ́ mi wọ́n á dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀mí àgbàgbà Ìjẹ̀bú-Jẹ̀ṣà. Bàbá Odérí yìí, bàbá wa Ajẹ́lu ọba pẹ̀sìdẹ́ntà everybody tó wà lórí ìjọba kò dúpẹ́ lọ́wọ́ yìí o ṣe ẹ̀kọ́ àtàárọ̀. Wọ́n á dúpẹ́ lọ́wọ́ yìí kábíyèsí ṣe ìdúró tì ní apá àlàáfíà pátápátá lọ́wọ́ bàbá tẹ̀lé tó jókòó yẹn. Olódògbó ọ̀fi Òdògbó Ìjẹ̀ṣà Òdògbó màmá mi àti bàbá ẹ̀ àwọn ọmọ méjì tí bàbá wọn bí yẹn tí bàbá owó ẹ̀yẹ bí màmá mi ni àbúrò Jùbọ́lámù owó ẹ̀yẹ bàbá àti wọn ni Jímọ̀ owó ẹ̀yẹ. ẹgbẹ́ kábíyèsí o bàbá mi Òdògbó. ẹ̀gbọ́n jọba ní Òdògbó èmi àbúrò náà jọba ní Ìjẹ̀bú-Jẹ̀ṣà ọmọ ìyá ọmọ bàbá nídìí kan náà ẹ̀gbọ́n ìjọba lódòdó àbúrò ìjọba Ìjẹ̀bú-Jẹ̀ṣà ìdúgbò lọ́wọ́ yìí. bàbá tó jókòó yẹn kábíyèsí aláwọ̀ of Ìlànà Ìjẹ̀ṣà àwọn olójókòó yẹn bàbá aláwọ̀ yẹn. ẹgbẹ́ kábíyèsí o. bàbá wa Olúwa láti Ìkejì òkè ọ̀run bàbá Olúwa àwọn ẹlẹ́gbẹ́ ìlànà wọn. ẹgbẹ́ kábíyèsí o. gbogbo ilẹ̀ kan máa ń gbọ́ Morocco nínú nation ẹ̀ẹ́dẹ̀ lọ Morocco ẹ̀ lọ Morocco kábíyèsí olú Morocco. ẹgbẹ́ kábíyèsí o. bàbá tó jókòó ní àárín yẹn àwọn bàbá oníkòjì àti àwọn bàbá ọ̀sán yìí àwọn náà mọ ìtẹ́ Ìjẹ̀bú-Jẹ̀ṣà gan ibi àìlè sọ̀tẹ̀ Ìjẹ̀bú-Jẹ̀ṣà ká má dárúkọ ìdókòó kábíyèsí
adókò ìdókò yẹn. Ẹgbẹ́ kábíyèsí o. Bàbá tó wà lẹ́gbẹ̀ẹ́ wọn yẹn Orísun bá rí jùbílà àwọn náà wà ní ẹgbẹ́ ìkẹtù ìṣàlọ́run. Ẹgbẹ́ kábíyèsí o. Bàbá àti olórí tó jókòó yìí àwọn náà òkè àná ní ẹgbẹ́ wa ń bí alánà òfòkè àná. Ẹgbẹ́ kábíyèsí o. Ṣùgbọ́n a fi ẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yìn ìmọ̀ràn fà láti jọ ń bá bọ̀ onírẹ̀ yìí o. Gbogbo ẹ̀yin olóyè lọ́kùnrin lóbìnrin mo dúpẹ́ lọ́wọ́ yìí o. Ẹ ṣe gan-an ni ẹ kó àdúró tì o. Gbogbo ẹ̀yin ọ̀rẹ́ fẹ́ wá mo dúpẹ́ lọ́wọ́ yìí àdélébáre o. Wọ́n fi wá dúpẹ́ lọ́wọ́ ọmọ mi Lilian àti ọkọ àti àwọn ọmọ ẹjọ́ kí ni orúkọ ọmọ mi tó wà lónìí. Ọbalolúwa fọ́mìá come and receive my royal blessing. The brother you to follow. Anokiki. Okay. Yeah, proceed. Olúwa dúró tì í. Ẹ ti rí ilẹ̀ tí mo fi ń ṣe. Wá ṣe ilẹ̀ bá ṣe fẹ́ yìí náà. Ẹjọ́ àwọn òbí yìí lọ. Ayẹ yín kalẹ̀ o. Gbogbo yín á dàgbà. Ẹ̀yìn ìṣẹ̀lẹ̀ tẹ̀ o. Ẹ̀yìn ìṣẹ̀lẹ̀ ilé ayé o. Ilé ayé ò ní yé sí yín o. Ẹ̀yin á ṣe rere. Ẹ ṣe rere. Go and shine. Lọ́wọ́ gbogbo ẹ̀yin ọ̀rẹ́ tẹ wá jíde ṣíkú adé ìyàwó gbógun lọ́jọ́ pé torí tí mo la ṣe fún ọjọ́ èní tó láti rẹ́ ṣe ti fẹ́ ṣùgbọ́n ọ̀dọ́ ọdún ní tí ìyàwó gbógun ò bá ti ní sí níbẹ̀ ìkejì ò nínú déètì tó àdúpẹ́ lọ́wọ́ ìyàwó gbógun ó pẹ́ táwọn náà ti jọmọ́ 1982 èmi àti ìyàwó wọn ti bọ̀ ní industrial inspectorate department of federal ministry of industry ìdí àtijọ́ ṣiṣẹ́ ìyẹn ní ìyàwó gbogbo. Mo dúpẹ́ lọ́wọ́ ọmọ kan náà tó wà bí tí mi máa sọ òmìnira torí adéle lọ sọ fún àdúrà wa. Àtijọ́ wà ní Holy Trinity Anglican Church ní Mùsùlùmí. Àtijọ́ ń bọ̀ àjọ wà kékeré àjọ ṣèpátá àjọ ṣèpátá ó kú lọ lọ́wọ́ òbí lọ. Ẹ̀sìn lónìí tó wà ní àwọn tàbíjọ́ ń bọ̀ láti 80s lọ́wọ́ adúgbò lọ́wọ́ Olúwa ló ti rẹ̀ ṣe gbogbo yá délé ẹ̀kúrẹ́ ayọ̀ all the friends classmates I have to greet one lady specially she came all the way from Calabar she's a judge a classmate of Naolu. Mo dẹ̀ ti sọ mo sọ fún lánàá mo ní mo fẹ́ torí tiẹ̀ mo fẹ́ lọ dáná ní Kàlàbá nígbà mo ti ládájọ́ bá àjà lọ́bẹ̀ so àwọn yìí lọ́wọ́ náà lọ́tún lọ́sìn mo dúpẹ́ lọ́wọ́ yìí o mama really appreciate you it is well with you. The Lord bless the family. The you people live long. All the parents, ẹ̀jẹ̀ àwọn ọmọ bẹ́ẹ̀ o. Ọmọ aráyé ò ní kọ̀ ìyá àwọn ọmọ yín sí yìí o. Lágbára ọlọ́ ọmọ aráyé ò ní kọ̀ ìyá ọmọ yín sí yìí o. Ọmọ àti ní ti ẹ̀mí mímọ́. Nígbà yìí tí Olúwa la fi bẹ̀rẹ̀, a tún fi ti Ọlọ́run a fi parí ẹ̀. Ṣùgbọ́n kí n tó pe ẹni tó máa fún wa ní àdúrà ìparí ẹ jẹ́ kí n ṣe ìpolówó ọjà yìí lórúkọ bàbá olóyè tuntun òní Chief Barrister Ọláolúwa Ọmọwálé Ọ̀sanyìn gbogbo àwa tí a bá ní oore ọ̀fẹ́ láti gbọ́ tó bá di aago 6:30 lórúkọ bàbá àti màmá olóyè àádúpẹ́ lọ́wọ́ bàmí kábíyèsí His Royal Majesty ọba Engineer Moses Olúwafẹ́mi Akútóyè àti gbogbo àwọn lọ́balọ́ba tí wọ́n wá àti gbogbo àwọn èèyàn tí wọ́n wà ń bí ní ìkànnì Tintec FM láago 6:30 sí 7 ìrọ̀lẹ́ òní tá a bá tún dé rédíò Nàìjíríà tó wà lù lẹ́sà
tó bá di aago 8 sí 8:30 á ti dúpẹ́ lórúkọ bàbá olóyè ẹ jẹ́ kí n fi ilé ìkó lórúkọ kábíyèsí lẹ́yìn ilé Abíóyè ló kù lágbára ọlọ́run àwọn kábíyèsí ló pé sọ bẹ́ẹ̀ wọ́n ní Abíóyè ló máa kà lẹ́yìn ilé ẹ jẹ́ kí èèyàn tó máa bọ̀ láti wá fún wa ní àdúrà ìparí Olùdarí àyànfẹ́ lórúkọ tí mò ń jẹ́ lẹ́ẹ̀kan sí adájọ́ ẹjọ́ bí ẹ ń dáfọ́ ata. ọkọ wọn pòfẹ́sọ̀ ni màmá náà tún pòfẹ́sọ̀ ṣé màá lé ilé yẹn igi ìwé ni wọ́n ìbẹ̀rẹ̀ láàlú ti tàbí ilé tó tàbí náà tó fi jẹ́ mẹ́díkò lẹ́gà ọlọ́dún. kábíyèsí sà gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ ẹ̀gbọ́n mi wọ́n máa ń lọ sí inú ẹ̀mí nǹkan tá a jẹ́ ń ṣe nǹkan pàtàkì ni wọ́n á fẹ́ fún wọn ní oore ọ̀fẹ́ yìí pé kí wọ́n bá wa ṣàdúrà ẹ̀jọ̀ sàkóso níwájú. Ní orúkọ Jésù. Ẹgbẹ́sẹ̀. Ó ní ìwọ ló ṣe yí o, ìwọ ló ṣe yí o, ayérayé ọlọ́run ìyanu. Ìkìrí buhari kò bá àyè, èdè kékeré kan fọ́nà wà lákàtà lè kéde buhari ké. Erike fufu kiri ka erike kí lorúkọ rẹ o Ìyanu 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 kí lorúkọ rẹ o Ìyanu Ìyanu Ọlọ́run alààyè adúpẹ́ lọ́wọ́ rẹ o ìwọ lọ́lọ́run àrà ìwọ lọ́ba tó mọ ìgbẹ̀yìn kí ìbẹ̀rẹ̀ tó bẹ̀rẹ̀ kí àbá ṣì ìwọ ló ní èyí ìwọ ló ṣètò ìwọ Ọlọ́run tí kì í pẹ́ kì í sì í yá torí pé gbogbo ló ń ṣe létòlétò Ọlọ́run adúpẹ́ oore ìní ẹni tó bá mọ̀ ń rò olóbá mọ̀ bó ṣe máa dúpẹ́ bàbá wa sọ lẹ́ẹ̀kan nǹkan tá à ń ṣe lónìí nǹkan kí nǹkan ò bá jẹ́ pàápàá nǹkan tí a ò rò ẹ jẹ́ kó ba ilé tí a rò jẹ́ abẹ̀ láyọ̀ àti àlàáfíà atúpayẹ̀ láyọ̀ àti àlàáfíà mo dúpẹ́ gbogbo àwọn tó wà níbí léde àti jogún nǹkan rere nǹkan ìtàn jogún èṣù àti ẹ̀ṣẹ̀ kò ní gbà lọ́wọ́ wọn síkìrì muhammed kábọ̀ ẹ̀kìtì ìwọ Ọlọ́run alààyè tó so gbogbo wọn débi ó tún máa sọ̀rọ̀ padà pẹ̀lú àyọ̀ àti àlàáfíà ìwọ Ọlọ́run alààyè tí o wá ọkọ̀ ọ̀nù à tí o forí sọ̀kúta tí o forí sọ̀gi tí o dojú dé bàbá aláàánú gbogbo àtúwà ní àtúmọ̀déré wọn láyọ̀ àti àlàáfíà ẹni tí a wá sẹ̀yẹ fún Ọlọ́run alààyè èkìlú màálì kàkóòjì èkì tó lọ ayọ̀ náà kò ní bàjẹ́ o ayọ̀ náà kò ní bàjẹ́ gbogbo nǹkan tán bẹ̀rẹ̀ yìí bàbá aláàánú lọ àlò pẹ́ àlò pẹ́ àtúndínlẹ́mọ lọ́wọ́ ní gbogbo ẹ̀ ló lọ bàbá kábíyèsí èyí kàmí ayẹyẹ kan lẹ́wọ̀n Yorùbá a ní yẹ ló máa ń yẹ ẹyẹ lẹ́kùnrin ló máa ń ta àdàbà lọ́wọ́ á rí ẹ̀ka jáde ìrọ̀lẹ́ lọ́wọ́ ẹnu mi dùn ń gbé mo mọ̀ yín léde mo mọ̀ yín sínú ayọ̀ mo mọ̀ yín sínú ire mo mọ̀ yín sínú ìbùkún ékìrì wàlí kàkóòtù ìgbà yẹn àrọ̀ yín lọ́rùn àrọ̀ ìlú lọ́rùn wọn ní ìrọ̀rí igi orí ìrọ̀rẹ́ ẹyẹ Ọlọ́run alààyè ìjẹ̀bú ìjẹ̀sà tóòrù kékeré àjàjì èyà orúkọ yóò ní parẹ́ ẹ lù láyọ̀ àti àlàáfíà àrọ́mọdọ́mọ yín kò ní lọ sókè ìgbàgbé ẹ tẹ́ ẹ sọjọ́ òní ìrèdè tọ́lọ̀ ti fi tó ràbí magnet tó ń fa ire ẹnìkan sọ lẹ́ẹ̀kan lẹ́nu ọdún mélòó tẹ́ ẹ bẹ̀rẹ̀ èdè kan mo fẹ́ ṣe ìjẹ̀bú ìjẹ̀sà mọ́ àkókò yìí
àtúrà orúkọ yìí kò ní lọ síbi ìgbàgbọ́ ọlọ́run alààyè tó bá ń bẹ̀rẹ̀ á sì ń dópin ògbónúkọ jésù ọlọ́run alààyè gbogbo àtọwà ń bí ìbùkún ọlọ́run ayérayé tí kì í sá ká máa bá gbogbo wa gbé ọlọ́run àṣẹ ọba tí pàṣẹ sọ̀rọ̀ kó pàṣẹ gbọ́ kó pàṣẹ dáhùn a máa dúpẹ́ a máa yìn jésù olúwa wa. Àmín àmín lórúkọ Jésù. Sir.
ti fún ẹ. Ọjọ́ ayọ̀ ó ti tẹ̀ ọ́ lọ́wọ́. Yeah.
Thank you.
ìwòsàn. Gbogbo ìgbòho náà pátápátá lábẹ́ kábíyèsí. Àbíkẹ́ ìyẹ̀kùn ọ̀gá Moses olùfẹ́ ní adúsẹ́. Èyí kúrò gbogbo ìjọ ojúṣe pátápátá. Gbogbo wa fi ọ̀tún bá jẹ́. Ẹni tí wọ́n ṣe dáadáa nínú ìjọ ló ṣe dáadáa lórí. Owó ló máa fi ń joyè. Ọ̀rọ̀ ń bọ̀ tó máa sọ kókó ló ń gbò. Ibi orí ọdún bẹ̀rẹ̀ fẹ́ràn. Ibi ọgbà tí mo jẹ ọdún bẹ̀rẹ̀ fẹ́ràn. Ibi orí ọdún bẹ̀rẹ̀ fẹ́ràn. Nítorí ìtàn ẹ̀bẹ̀ tó yí dóbi. Òtítì mẹ́ta lálẹ́ ọ̀dọ̀. Àìkú ìdí mo sọ, òògùn ìyànjú. Ó túmọ̀ tí kì bá lọ, ó ní láti bá gbogbo ẹ̀. Iwájú lẹ́gbẹ̀ẹ́ mi tí lè sí ní àyùmọ̀ àyùmọ̀. Lọ́wọ́ yẹnu màmá àtẹ̀gbẹ́. Lẹ́sẹ̀ tẹ̀ ọkàn mi lọ́wọ́ tí ní bá ti tẹ̀. Àtẹ̀gbẹ́ ní láyé. Ó túmọ̀ ìwọ lọ́wọ́ ṣe ní wọ́n bá ṣe lọ́wọ́. Bẹ́ẹ̀ ọ̀gbọ́n ìyí lè bá ṣe ní òbí. Ìwọ àtàlẹ́ ṣòwò wọ́n bá ṣe ní àtàlẹ́. Àwọn ọ̀rọ̀ ti wọ́n ní ìgbẹ́ ọ̀gbọ́n. Wọ́n ní ìgbẹ́ ọ̀gbọ́n. Ọ̀rọ̀ ṣe bàtà òṣèlú náà ní ìwòsàn. Ọ̀rọ̀ ṣe bàtà òṣèlú. Ọ̀rọ̀ oníṣègùn ló bá wọlé. Ọ̀rọ̀ oníṣègùn ló wọ́n yẹ kó lọ́wọ́ kó gbé. Wọ́n yẹ kó lọ́wọ́ kó gbé. Wọ́n fẹ́ wọlé ní ọ̀la. Wọ́n ní káfíń ló kọ́ ṣe ṣe àfihàn àwàdà. Ọ̀rọ̀ ìgbàgbọ́ yà ní kọ́tà oníṣẹ́ tó gbogbo àkókò yẹn. Ọ̀dùnkún bàbá gbéra. Wọ́n bá ṣe sẹ́yìn. Wọ́n bá ṣe sẹ́yìn. Ọ̀rọ̀ ìgbàgbọ́ yà lórí. Abẹ́rẹ́ kò gbọ́dọ̀ kọ́ aṣọ. Kò gbọ́dọ̀ kọ́ ẹ̀yin aláyé ẹ má ṣe kọ́ àwọn ibi wọn ní o wọ́n kí ìwé wọn lọ. Ọ̀sùnba ẹ̀pẹ̀ kí ìwé ọ̀tá bá. Ọ̀sùnba ọ̀jọ̀gbọ́n ìwòsàn ọ̀tá bá. Ọ̀sùnba ọkọ̀ ìyáàtà ọ̀túnba ọ̀túnba abúlé ọ̀túnba ọ̀túnba ọmọ mẹ́rin sọ ọ̀túnba ọ̀túnba àwọn pàtàkì gbogbo ń bí torí ọ̀tún máa ń tẹ̀kọ́ ọ̀tún máa ń sẹ́yìn ọ̀nà ìlú àtijọ́ ọkùnrin àná ṣáwọn agbábí ní tiẹ̀ ọ̀tún máa ń mú gbàgbọ́ ọ̀tún máa ń tẹ̀wọ́ ẹ̀kọ́ ọ̀gbìn lóògbé ẹni tó ní ọkọ̀ aṣáájú ìlú gbogbo ẹni tó ní ọkọ̀ aṣáájú ọmọ ọlọ́lẹ́sẹ̀ ọjọ́ kan ọ̀hún Bible verse in Isaiah Psalm 20:20. Ìjọ ìjókòó náà bẹ́ẹ̀ ti lè ọ̀tún bá jẹ́ nínú ṣe ṣe lóyìn níta lọ́lọ́bì nìyẹn wà. Èyí tí wọ́n ń jọ́wọ́ ní gbogbo ìyẹn lọ nínú igbó. Òmàṣẹ́ ìyẹn nínú ẹ̀kọ́ ọlọ́run ló ń bá lọ́dọ̀. Ẹni tí o ti mọ̀ tó bá o ti mọ̀ yàn gbọ́ngàn èmi ti mọ̀ tó bá kò ní balẹ̀ bí sí abẹ́rẹ́ ọkọ̀ ìlà. Ẹni gáìsì ẹni ọ̀sán pé ẹni tí yóò mọ̀ bá ló ń fọ́ bá ṣe eré ẹni tí yóò mọ̀ bá ló ń fọ́ bá ṣe eré.
tí o bá bọ́ lórí ọkọ mi máa gbàgbọ́ ẹni tí o bá bá lórí bàbá ṣe ẹni tí o bá bá lórí bàbá lórí ṣe ẹni tí o bá bá lórí bàbá ṣe ẹ sọ pé bàbá lórí ọjọ́ bàbá mi lórí ẹtí mi ní ìbá mi bá ayé mi ṣẹ̀dá yìí tí a ti kí káàbọ̀ sí gbọ̀ngàn yìí ẹ wá jẹ́ kí n kọjá lọ sí ààfin kábíyèsí Ẹlẹ́gbọ̀rọ̀ sí Ìjẹ̀bú Ègbòrò land nínú Ìjẹ̀bú Jẹ̀ṣà Ìjẹ̀bú Ègbòrò ọmọ wúre fàṣẹbàdàn ọmọ táforí jẹjẹ àgbọ́jà ni mo pọ̀ ọmọ níjẹ̀bú kábíyèsí ọba ẹnjìníà Moses Olúfẹ́mi Akúnsóyè bí òyìnbó àbíkẹ́yìn ẹ̀kọ́ Akúnsóyè bí òyìnbó ọ̀jàngbàlàkà òsìrì sí rí etí méjì ò yẹrí etí mẹ́ta ò yẹrí bàtà ẹsẹ̀ kan ṣoṣo kò sì yẹsẹ̀ ènìyàn méjì ò dúró ní mẹ́ta ó pẹ̀fọ̀ tán owó wojú ìbò kọ̀rọ̀ kábíyèsí ọjọ́ apẹ́ lórí o bàtà apẹ́lẹ́sẹ̀ mo kúrò láàfin kábíyèsí mo kọjá lọ tààràtà sínú gbogbo yìí ó kí bàbá mi olóríire ọjọ́ òní bá mo fi ìṣègùn sábà sọ wípé ògbóǹtarìgì ẹni tí orí tó ṣàdá igi ńlá ògbóǹtarìgì ti ń dátọ́ lẹ́nu ìpín ẹni tí orí tó ṣàdá igi ńlá àbíbòjì kan rẹ̀. Bẹ́ẹ̀ni legal consultant sábà sọ̀rọ̀ nípa ẹni à ń kàn sí tó bá dọ̀rọ̀ ìmọ̀ ìṣègùn òfin. Olóyè ni wọ́n Ọ̀túnba Bámòfin Ìṣègùn Láolú Àjíbọ́lá Ọ̀ṣọ́yè. Ọmọ ọmọ níjẹ̀bú Ègbòrò Olúre Fàṣẹbánà. Ọmọ iná kọ̀dé ọ̀gbọ́dá yára sí. Ọmọ níjẹ̀bú Ègbòrò Olúre Fàṣẹbánà ló kí wọ́n ẹ̀kọ́ oríire ọjọ́ òní. Bàbá mi Láolú Àjíbọ́lá Ọ̀ṣọ́yè Ọ̀túnba Bámòfin Ìwòsàn àti ayẹyẹrẹ lẹ́ẹ̀dẹ̀ ọkọ Bápò ọba Bámòfin Ìwòsàn. Wọ́n ti di olóyè lónìí Chief Mrs. Lillian Láolú Àjíbọ́lá Ọ̀ṣọ́yè. Mo bí ní gbogbo wa pátápátá káàbọ̀ sí gbọ̀ngàn tàwárí. Alright, ẹgbẹ́ wọn ká máa kí àwọn ẹni bí ẹni àwọn èèyàn bí èèyàn tó yẹ pé wọ́n ti wà bí. Mo kí gbogbo ìdílé Ọ̀ṣọ́yè pátápátá nínú Ìjẹ̀bú-Jẹ̀ṣà bá ń kí àwọn ìdílé Ọ̀ṣọ́yè dákúndákún bá ń kí wọn káàbọ̀ bá ń kí wọn káàbọ̀. Jẹ́ àkí gbogbo ìdílé Ọ̀ṣọ́yè pátápátá ẹ̀yin lọ́mọ alẹ́kọ̀ọ́lé ọ̀gbálayá sọ ọwọ́ òríro náà fàṣọ sí ó tàn àgbọ̀nsì ọmọ ẹlẹ́yẹ̀dé ọ̀gbálayá sọ nílé bàbá yìí akéyí dáadáa ò gbogbo yìí náà pátápátá la kí ọmọ àtúbàtú wà lórí lẹ̀kẹ̀ akéyí dáadáa. Ojúbọ̀ òjò ní ojú ọ̀sẹ̀ nínú Ìjẹ̀bú-Jẹ̀ṣà máa kí wọn pàgọ́ sí gbọ̀ngàn tá a wà yìí. Gbogbo ìdílé Ọ̀ṣọ́yè pátápátá àkìyè o. Gbogbo ìdílé onímọ̀ òjò pátápátá gbogbo nínú Ìjẹ̀bú-Jẹ̀ṣà máa kí gbogbo wọn pátápátá káàbọ̀. Àkìyè o ẹ káàbọ̀ sí gbọ̀ngàn tá a wà yìí. Gbogbo àwọn ẹni bí ẹni èèyàn bí èèyàn tí wọ́n ti wà ní gbọ̀ngàn ìgbà pátápátá oyin pátápátá la kí o. Igbó kú ẹ̀nà Igbó kú ẹ̀nà Igbó kú ẹ̀nà inú mi dùn gbogbo pátápátá ni àtúntàwọ̀ ìpínlẹ̀ ọ̀sìn ìpínlẹ̀ ọmọlúwàbí wọ́n pè mí ta wà yìí níbẹ̀ gan la wà yìí níbi Iléṣà ìrètí ayọ̀
ní àdúgbò tí wọ́n pè bí lójú ọ̀nà ìlú Ìjẹ̀bú-Jẹ̀ṣà nípínlẹ̀ Ọ̀ṣun ìpínlẹ̀ Ọ̀yọ́. Adékọ̀wá síbẹ̀ ká máa tẹ̀sí ọmọ wájú àwọn ẹni bí ẹni èèyàn bí èèyàn tí wọ́n ti wà bí ẹ̀jẹ̀ padà kò náìsì wọn pátápátá gbogbo. Ọ̀la bàbá mi olórí ẹbí ni màá kọ́kọ́ ti ọ̀dọ̀ wọn bẹ̀rẹ̀ lọ́sàn-án tòní. Àkọ́kọ́ bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ olórí ẹbí lọ́sàn-án yìí. Àwọn ojú ẹ̀rọ ni wọ́n. Bàbá àgbà jẹ́ yín dà mú ìwà ọ̀sán yìí olórí ẹbí. Bàbá akínyí kábọ̀ o. Ẹ bá mi fún bàbá ní àtẹwọ́ bàbá lọ́wọ́ náà. Ẹ àkúṣe ìtọ́jú ní wọ́n ṣe olórí ẹbí ọ̀sán yìí. Bẹ́ẹ̀ni ṣé ẹ ṣe bàbá sábà yìí? Ṣé bàbá yára mi? Àti àwọn àgbà Yorùbá bọ̀ wọ́n ní ẹyẹ kì í fi apá kan fò. Bẹ́ẹ̀ ni ṣe méjì àwòrán ní kékeré ìgbà tí ṣe méjì àjòkó. Bẹ́sẹ̀ bá ṣe méjì asìnà wàsà. Mọ́ mi obìnrin rẹ̀ náà di ọkọ. Àpótí orin tẹ́ fi jókòó ayé òní ṣe mọ yín ní dúró. Èyí lẹ máa ṣe ìdí àwọn ọmọ yín kalẹ̀ mọ́mọ́. Màmá ọ̀sán yìí àwọn náà wà bí ẹ̀ ṣe wá dúpẹ́. Ẹ káàbọ̀ ẹ̀kúnrin. Olórí ẹbí Pa Jonathan Oníbọ̀dé. Sori tiwọn náà lọ́wọ́. Àwọn ọmọ Oníbọ̀dé tó. Oníbọ̀dé. Ọmọ nítorí gbogbo òògùn lápò. Alẹ́ òògùn kirikiri lájà. Bẹ́ẹ̀ni àwọn nìyẹn ọmọ Oníbọ̀dé nígbà táti àkókò bá tó. Àwọn sí àgbo Oníbọ̀dé gbogbo ní pátápátá rẹ̀ bí. Ẹ jẹ́ ká máa fi àkókò rẹ̀ àti máa kí àwọn tí wọ́n bá bàbá wa pamọ́ fáwọn òfin ìwòsàn wá síbí lónìí láti inú ẹgbẹ́ FS Club pátápátá. Alright, ká tó lọ sí inú ẹgbẹ́ FS Club nílùú Èkó. Ẹ jẹ́ kí n ṣe àfihàn bàbá mi yìí. Àwọn náà ni chairman ọjọ́ òní chairman of the occasion this epoch-making event. Bàbá mi àwọn ni wọ́n ti jẹ́ vice president. Mo fẹ́ sọ pé ẹgbẹ́ ẹ̀yin o ṣẹ́gbẹ́ ẹ̀yin àjẹ́. Ẹgbẹ́ gbogbo àwọn ọmọ Ìjẹ̀ṣà pátápátá Ìjẹ̀ṣà society ní ìlú Èkó. Bàbá mi Lateef Bakare. Ẹ bá mi fún ọ ní àtẹ̀wọ́ torí Ọlọ́run ọba. Ẹ fún bàbá alátẹ̀wọ́ náà. Ẹ fún bàbá alátẹ̀wọ́. Ó ṣe Yorùbá ló fi gbé bátàrí yẹn. Tó máa jẹ́ ìbò gidi ló fẹ́ fi gbé tàbí yàtọ̀ àbátà nígbà àbátà rẹ̀. Bàbá mi ni bàbá mi àti ìbátà rẹ̀. Èdè Ìjẹ̀ṣà àbí bàbá ìlú. Kò sí nọ́mbẹ̀. Ní àtìpọ́sẹ̀ èdè Ìjẹ̀ṣà ní. Nínú ìwé Genesis ẹ̀ ní ìwé kan tó sọ pé títù. Ìwé títù nígbà tí Ìjẹ̀ṣà bá máa sọ wọ́n ní ọmọ rẹ̀. Yà á bá mi lórí títù wá. Ọ̀nà Jésù ní pẹ́ dé mọ́ o. Èdè Ìjẹ̀ṣà tí o bá máa jẹ́ èdè Ìjẹ̀ṣà wọn náà pọ̀ kò ní rọ̀ lórí. Alright, àwọn èèyàn wá ti wà ń bì yìí, àwọn ẹni bí ẹni, àwọn èèyàn bí èèyàn. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ àwọn ẹgbẹ́ bàbá mi. Olóyè Ọ̀túnba Bámòfin Òòsàn, olóyè rẹpẹtẹ, olóyè tuntun ẹni ajá àbálẹ̀ àyànrán ọ̀ṣà. Yes, in US. Alright, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ ààrẹ pátápátá. Ààrẹ wa pátápátá. President of the FS Club. Bàbá mi. Ní ìlú Èkó. Nínú Èkó lábẹ́ president pátápátá káàpátá. Bẹ́ẹ̀ni bàbá mi lọ́wọ́ àfọ̀dá Akínyé. General Secretary akọ̀wé Ọ̀wúrà bàbá mi Adéṣọlá Adéyẹmí. Ọmọ ní ìlú Ìṣàwòrè ọmọ àforújà ọmọ Arífàṣọlá. Ọmọ ẹjọ́ bàtàlà balẹ̀ lọ́jà ọ̀gá. Àti bàbá mi àgbo Babalọlá Akínyé o. Bàbá mi gbọ́dọ̀ wà pé àwọn community service ẹgbẹ́ yìí. Bàbá mi Táyọ̀ Phillips. Bàbá Akínyé ààrẹ wa. Bàbá mi Adéníyì Okùn Adé Chief ní àwọn akọ̀jà nílé Akínyé o.
bàbá mi Joseph ẹ̀kúròkò àwọn ní ìkúròkò àwọn ní social secretary àkìyè o bàbá mi azubike okòlọ́kà bàbá zuri àkìyè o sẹ́nitọ́ fẹ́ aṣíwájú àwọn yìí wọ́n ti di ipò pẹ́sidẹ̀ntì o àkìyè o bẹ́ẹ̀ni bàbá mi Túndé Karamọ́lá àkìyè káàbọ̀ àwọn báyìí àkìyè bàbá mi Táyọ̀ Phillips wọ́n ṣe lórí ẹgbẹ́ bàbá mi Rasheed olóòlù sábàgbọ́ owó ọdún àwọn gbà sílẹ̀ lọ́wọ́ kan lagastically sports secretary. Alright, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ àwọn ìgbìmọ̀ májòbàjẹ́ ẹgbẹ́ yìí board of trustees. Ẹ jẹ́ kí n sáré lọ́kọ̀ fún àkẹ́sẹ̀sì. Bàbá mi bẹ̀ẹ̀dẹ́ ẹ̀ṣẹ̀ àdúpẹ́ o. Wọ́n wà bí. Bàbá mi Yínká àwọn náà wà bí. Bàbá mi Bọ́lá ọ̀hún Pákárì. Alright, bàbá mi Ṣeun Awọ́níyì board of trustees àkèyè o. Bàbá mi Túnjí Sàká Délé Ọláníyàn àkèyè. Délé Ọláníyàn Gbénga Akíntọ́lá Kẹ́tù àkèyè o. Bàbá mi bá kọ́lé Bob Alórúkẹ àkèyè. Maxi Ọbaṣẹ àkèyè o. Olùmídé Àgbé Agboola Babalọlá kí ẹ̀yìn náà. Sheriff Ọládébò èyí di àbí. Alright, so after I hope you have the chairman of the occasion. Alright. I just have to do that better. I just have to do that better. Have to go there, let him know. Alright, Baba needs to go for the opening prayer. Ìfìlà wa yọpẹ́ fún Olúwa ní orúkọ Jésù ní àmì ẹ̀kẹ́rẹ́ ní orúkọ Jésù ní orúkọ Jésù Ọlọ́run bàbá Ọlọ́run ọmọ Ọlọ́run ẹ̀mí mímọ́ àdúpẹ́ àyìn lógo. Bíbélì sọ fún wa pé ká máa dúpẹ́ nínú gbogbo nígbà gbogbo àdúpẹ́ pé a mú ọjọ́ pé gbogbo àwa tí a wá láti Èkó àti àwọn tó wá láti oríṣiríṣi ìlú àti Èkìtì àti gbogbo ẹ̀ gbogbo ara débi láyọ̀ àtẹ̀ ní ìgbàgbọ́ pé tí àsìkò bá tó láti máa padà á padà láyọ̀. Àwa bá Láolú ṣe ìwúyè ni Ọlọ́run bàbá àdúpẹ́ Ọlọ́run ọmọ àdúpẹ́ Ọlọ́run ẹ̀wọ̀n àdúpẹ́ ògo fún orúkọ mímọ́ yín bàbá mímọ́ ọmọ mímọ́ ẹ̀mí mímọ́ gbogbo kọjá bá ṣe tó lùmẹ́sẹ̀ Olúwa dáríjì o agbára ìmọ̀ rẹ̀ wá fi fún wa àfi Láolú àti ìdílé ọ̀sán ìní lọ́wọ́ Ọlọ́run bàbá wà wà pẹ̀lú wọn Ọlọ́run ọmọ wà wà pẹ̀lú wọn Ọlọ́run ẹ̀mọ́ wà pẹ̀lú wọn bó ṣe jẹ́ oyè yìí má jẹ́ kó jẹ́ ti wọn àdúpẹ́ lọ́wọ́ yín Olódùmarè gbogbo àwa tí a wà ń bí ní orúkọ Jésù lọ àwa dáàbò rẹ̀ ń bò wá làwa wà pẹ̀lú wa a fẹ́ bẹ̀rẹ̀ Olúwa bá bá a bẹ̀rẹ̀ màtí àsìkò bá tó yẹ ká délé láyọ̀ yẹ ká bá ní láyọ̀ yẹ ká lọ rí àti wá rí yẹ ká bọ̀ rí ògo ní forúkọ mọ́ yín èyí látọ̀ lórúkọ Jésù Kristi Olúwa wa. Oníbàjẹ́ fún yín. Àwọn àti jẹ́ kí n sáré kọjá lọ sọ́dọ̀ Ìjẹ̀ṣà Society Lagos. Mo recognize presence bàbá mi Ìjì Ọláfáníyì kò ní bàjẹ́ fún yín dání. Àbábà mi Àkànní Àfìláká. Dr. Ayọ̀ Ajẹ́nijẹ́ni. LL. So we call them WL. The families of Osoyi, led by Mr. Engineer Osoyi, and then the family of Oniboje,
I am sure we have all read one book or the other by Olibonje Press. So I would like to welcome all of you to this August occasion. Incidentally, August occasion in August. Now, but it will be out of place if I don't say a few things about the event of today. Let me start by appreciating our wife. Lillian, please come and sit down. Please come and sit down. That is not important. That's not important, please. Let me, first of all, appreciate her. When a man is doing very well, it's because the wife has done her job properly. She has done her job properly. What do I mean by this? She has taken care of the home. She also supported her husband and gave him peace of mind. Because without peace of mind, you can't make any progress. Now, the share of it's a new field that I'm in law. You learn law, practice law by precedent. So, where you find yourself in situations that you don't have precedents to quote, it means you must develop precedents. If you be able to develop precedents, you need a lot of time and emotion. Most importantly, now you confess something today that shocked me. Laulu, pẹ̀lú ẹran ara rẹ̀ ló fi wí ní ìyàwó bí ọjẹ́ kó ta mọ́tò rẹ̀ kó wà lè rọra tíkẹ́ẹ̀tì. Madam, I'm indeed very grateful. I'm very grateful. If you had not done it, maybe there would have been no ticket. Maybe there would have been no legal practice. That is life. Okay? So, all of this, after God, is you. And I appreciate it. All of our body, roti. All of our body, also, I would like to specially recognize my sister, my member, Professor Mrs. Atike Osoyi. This is important to us because Professor Mrs. Osoyi, Professor Bobby Osoyi left this place 18 years ago. How old will that have been that time? So, it means somebody played that double role and played it well. My sister, láwọn ṣe ń ṣojú dáadáa gbogbo àwọn tó kù aṣojú lágbára ọlọ́run dáadáa àwọn ọmọ láwùú àti àwọn ọmọ aṣojú àwọn ọmọ láwùú àti ìyàwó ẹ̀ máa ń rojú rere èyí tí ó tó wọ̀ ẹ̀jú bí èrè ọjà èyí ló kù ọlọ́run á lè jẹ́ kí lẹ́yìn kí ni èyí your great grandchildren. You have seen your grandchildren. Great grandchildren is in the for all of us here, I am so impressed by the Elks Society. They came in very respectful numbers. That is the essence of society.
expectations. Now, àgbàdídà kúlẹ̀ kan ní kí mo tún yàn àgbàdídà kúlẹ̀ kan ní tí ọmọ ń gbé kú ọmọ dàtí lójijì ló kàn máa pọ̀ ẹ́ wẹ́rẹ́wẹ́rẹ́ á máa bọ̀ wọ́n kà bá wọn eyọ so ó ti pọ̀ ẹ́ nìyẹn gbogbo bó ṣe máa ṣe ọlọ́run á fún ẹ ṣe. You know, without sense of humility, I am an embodiment of this type of situation. Because when I qualified as a general accountant, I was 21 going to 22. That's almost 50 years ago. So, and the average qualifying age at that time was about 30. So you imagine that there are a lot of people who are my trainees that are older than me. So that means you have to be exemplary in humility and leadership. Gbogbo ṣe máa ṣe ọlọ́run ọba ló fún ẹ̀dá ṣe àtiwọ́ àtìyàwó ẹ̀ ọlọ́run á fún yín ṣe. Now, let me also send you to deputation. It's unfortunate Kabiyesi is not here. But when he's here, you will get that person. It's a message I've been giving him. Bàbá Oníbọ̀ Òjé nǹkan tí mo sọ ikán yìí. Bàbá Ọ̀sán yìí nǹkan tí mo sọ ikán yìí. All Ìjẹ̀bú-Jẹ̀ṣà sons and daughters here nǹkan tí mo fẹ́ sọ́kàn yìí. Ìjẹ̀bú-Jẹ̀ṣà has not been appropriately represented in Ìjẹ̀ṣà land affairs. Ìjẹ̀bú-Jẹ̀ṣà has not been appropriately represented in Ìjẹ̀ṣà land affairs. I make bold to say it. I am part and parcel of every development in Ìjẹ̀ṣà land in the last maybe 35 years. So I know what I'm saying. And I know a lot of Ìjẹ̀bú-Jẹ̀ṣà sons and daughters. I know them. I know the other ones. I'm very close to them. Fatime Gomes. Àwọn Olóṣìlẹ̀ ọmọ bàbá ọmọ Kábíyèsí ni wọ́n their brothers. Unless people play these roles, Ìjẹ̀ṣà land will go down. The renaissance we are experiencing now is because a few people gathered together to make these things happen. I'm surprised, I'm shocked that Kabiyesi is saying he is trying that to raise 30 million naira to complete the palace. How much is 30 million to Ìjẹ̀bú-Jẹ̀ṣà sons if they are committed? Ṣèyí, ọmọ Anọba, I mean there are too many of them that can, within 20 people, they will put this 30 million down. That's a challenge. Now look, I want you to lead this vanguard. You are young. Sometimes Ìjẹ̀ṣà people are very snobby. They will snub you. Are you getting me? But be persistent. I need you to be persistent. In 2007, we made several publications in Punch and Tribune newspaper in 2007, and I'm sure a lot of people here would have seen that publication. We said, "Are you Ìjẹ̀ṣà?" And we wrote history, names of prominent Ìjẹ̀ṣà people, full page adverts. Are you Ìjẹ̀ṣà? If you are Ìjẹ̀ṣà, register at so. We left phone numbers there, email addresses, etc. Why? Because we were trying to gather the synergistic energy of Ìjẹ̀ṣà together. So, a few years ago, after Baba Samuel's 80th birthday, we gathered together and we can see the benefit of synergy in what happened in Ilesha. In Ilesha, we built the palace, almost 400 million in 9 months, during COVID. Ìjẹ̀ṣà has used all their influence to get travel permit for all the contractors, all the suppliers of equipment to move from Lagos, from Oyo, from Ekiti, from everywhere to move to Ilesha, even during COVID. And we got the construction completed during COVID. After that, the Ìjẹ̀ṣà Land Geriatric Center is the biggest
in West Africa was built at 1.2 billion naira. I can say vividly that there is not 1 naira from any non-Ijesha in it. Our former governor Yitola said he wanted to donate money for the geriatric center. We said no. Ijesha people want to do this thing. So now I'm appealing to you, and then all of the F's members who are also of Ijesha and Ijesha extraction. F's law, I'm challenging you. So I want you to please listen to me. Emma Binu, I'm still the chairman, no matter how young I am. No, that's a fact. I'm still the chairman. And that's a fact. So, àwọn ọmọ Ìjẹ̀ṣà tó wà láàrin F's law, I want you to be the beacon of hope, be the pivot of development. Now, one critical factor that I want you to know, Ìjẹ̀ṣà land, particularly Asian population of 1963, was about 300,000. In 1994 or 1998, when local government was created, the population of Asia was 178. And the same thing applies. They originate and stayed there. So one party will move from Lagos, from Ijebu-Jesha. Ijebu-Jesha will become -1. Lagos will become +6 or +4 or +5. At the end of the day, they will say Lagos is booming. So I am appealing that even though you are Yoruba in Lagos, gbogbo wa ta wá ọlọ́run bá rí nǹkan rere kéde la máa bára wa ṣe o. Ìjẹ̀ṣà society is open to all Ìjẹ̀ṣas. In the last, I'm happy to report that maybe in the last 2 years we have had about 6 people from Ìjẹ̀ṣà joining Ìjẹ̀ṣà society. That has been the largest single number we have had. So that is some development. I urge all of us to please do not forget hope. Thank you very much. Dáàdì ti sọ̀rọ̀, dáàdì sọ pé bí ò bá rẹ́ dúdú, a sì rẹ́ òfèfè. Wọ́n ní ẹ má jẹ́ kí omi kó balẹ̀ kó máa yí nǹkan. X Club àti Ìjẹ̀ṣà Society ẹ ṣé wa dúpẹ́ o. All right, ẹ jẹ́ kí n gbé gbòǹgbò fún olórí wa. All right, bẹ́ẹ̀ bá tiẹ̀. Bàbá mi àti màmá mi wà ní ẹ̀rọ fi ẹsẹ̀ rẹ̀ jó pẹ̀lú ọ̀túnba olóyè tuntun nẹ́nẹ́ bábílá lórí bá òfin ìwòsàn. And she is also the wife of these are my classmates. Come on.
You're not just love. You're
ṣáṣá wọn látàárọ̀ bẹ́ẹ̀ ni wọ́n máa ti kú sọ́nà òbí lẹ́sìn. Thank you.
Thank you.
Ọmọ bàbá tí mo ti wọlé. Ọmọ sọ pé àìpẹ́
ọlọ́lá mo bá mi bàbá mi